gbọ́ o. èdè yìí kò gbọ́dọ̀ parun. àní Masoyinbo ń bí o. ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Kamari Masoyinbo ń bí. Kamari Mama Soyinbo. Ẹ káàbọ̀ sí àkọ́tún ètò yín, ètò wa Masoyinbo. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé tẹ́ bá ti dórí ètò yìí ẹ ti ní ẹgbẹ̀lẹ́gbẹ̀ kan náírà. Owó yín ni o. Wo bí? Kò wò mí. Owó yín ni. Kí lẹ wá nílò láti ṣe? Kẹ́ ẹ dáhùn ìbéèrè mẹ́wàá. Kẹ́ ẹ má fi ọ̀rọ̀ míì kún ọ̀rọ̀ Yorùbá. Kẹ́ ẹ mú nǹkan yín dáadáa ló bá tán. Ẹ sọ̀rọ̀ sókè. Màá gbìyànjú. Ẹ gbìyànjú. Tó bá ṣe é ṣe kẹ́ ẹ fi èdè míì kó èdè Yorùbá ṣùgbọ́n ẹ ń ṣe àwọn ìbéèrè kọ̀ọ̀kan. Ẹ wá bóyá nígbà tá a parí ètò ẹ wà ní 1,100,000. À fún yín ní ìlọ́po owó. Ìyín ò dáa. Tó bá ṣe pé ẹ ń fi èdè míì kó èdè Yorùbá, owó yín wá dé 10,000. A ní kẹ́ máa mú 10,000 yẹn lọ. Ìyín náà dáa. Ṣùgbọ́n tẹ́ bá rún orí mọ́ o, tẹ́ bá sọ pé ẹ fẹ́ dáhùn gbogbo ìbéèrè yín, tẹ́ bá wá ń dáhùn wọn, tẹ́ ń gbà wọn, owó yín á tún máa lọ sókè padà. Ọlọ́run á fún wa ṣe. Kí lórúkọ yín? Bídèmí lórúkọ mi. Bídèmí. Kí lórúkọ ọmọ yín? Zion. Kò lórúkọ Yorùbá. Ó ní orúkọ Yorùbá ṣùgbọ́n orúkọ tí mo tẹ̀ mọ́ létí òun ni mo fẹ́ mọ̀. Kí lórúkọ Yorùbá yìí? Fọlábòmí. Fọlábòmí. Gbórúkọ yẹn. Ó dùn. Ẹ wá tẹ kí n gbọ̀n owó yín yọ ni. Ẹ má ṣe bẹ́ẹ̀ sá. Bá mi yọ sàyẹn. Ẹ pẹ̀lẹ́. Owó sì kì síbẹ̀. Tẹ́mi ò bá jọmọ nínàkúnà 1,000,000. Owó kì síbẹ̀. Ó dà, iṣẹ́ ò lẹ́ ń ṣe. Alága ìdúró àti alága ìjókòó. Amọ̀rú yín. Ilé mọ̀ sá. Láàmì yọ sáré. Ṣé olófòfó ló sọ̀rọ̀ ni? Ọ̀gá wa. Ó ti yé mi. Ó ti yé yín. Bẹ́ẹ̀ ni. Ó dá alága ìdúró àti alága ìjókòó. Ẹ máa ń sọ̀rọ̀. Ẹ ń kọ́ mọ́ṣẹ́ láti máa sọ̀rọ̀. Mo ń gbọ́ yín. Ẹ̀yin lẹ ń sọ̀rọ̀. À ń fọ̀rọ̀ wérọ̀ ni mo ní ẹ̀yin alága ìdúró alága ìjókòó ẹ máa ń sọ̀rọ̀ gan-an. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Èwo lẹ fẹ́ràn láti máa ṣe jù, alága ìjókòó àbí ti dúró? Méjèèjì. Èwo lẹ yàn láàyò jù tó bá ní kẹ́ mú? Méjèèjì ni kò sí ìtí mi ò lè ṣe. Mo mọ̀ ṣùgbọ́n wọ́n ní alága ìdúró rẹ̀ alága ìjókòó lélẹ̀ ẹ mẹ́yọ̀ kan. Mi ò lè mú kankan ní méjèèjì. Ẹ ní ṣe kankan nìyẹn o. Méjèèjì ni mo lè ṣe. Ṣé ẹ lè ṣe alága ìdúró àti alága ìjókòó ní ìdáná kan? Wọ́n wá ní kẹ́ ẹ mú ẹyọ kan, èwo lẹ máa mú? Nítorí pé ẹ̀yin béèrè máa mú ìjókòó. Nítorí ẹ jókòó. Bẹ́ẹ̀ ni. Yẹ kọ́ mú béèrè. Àti ìbéèrè. Ẹ jẹ́ n wò. Ilé yìí. 435 kí ni 435 ní Yorùbá? 435. 440 ni okòólénírínwó. Ẹ fẹ́ kọ́? Pẹ̀lẹ́ o, Olúwa ṣíjìbòmí àbí? Fọlábòmí. Olúwa Fọlábòmí àbí Olúwa Fọlábòmí? Olúwa fi Ọlábòmí. Ọlá yẹn náà lélẹ̀. Ìyẹn orúkọ tó kì nìyẹn.
Láàmì yọ sàyẹn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Kí n má béèrè kankan. Ṣẹ̀rí 400 ní irínwó àbí? Bẹ́ẹ̀ni. Kí ni 420? Ẹ ti sọ lẹ́ẹ̀kan. Okòólénírínwó. Ẹni kan mo wá ràn yín lọ́wọ́, ó dẹ̀ ràn yín lọ́wọ́. Kí ni 420? Ẹ sọ pé okòólélérínwó. Okòólénírínwó. Ẹ jẹ́ kí n wò. Kí wá ní 440? Òjìlénírínwó. Ogójìlénírínwó. Ogójìlénírínwó yẹn ẹ yọ 5 kúrò ńbẹ̀. Ogójìlélérínwó dín ní 5. Ogójìlénírínwó dín 5 435. Ó yá. Kí ni ẹ kà? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún mushroom? Ìbéèrè yìí le o. Mushroom. Ẹni sùúrù. Dúró. Ṣé ẹ mọ̀? Olú. Dúró. Ṣé mo ní kẹ́ sọ? Mo ní ṣe mọ̀. Ṣe rí òkè yẹn máa yọ lówó wọn. Sí lórí ètò. Jọ wá ni. Wọ́n sọ Olú fún yín, ẹ̀yin náà sọ Olú. Ó wá dìgbà tí láàmì yọ sàyẹn. Màá fún yín ní Olú yẹn. Olú ni àbí Ọ̀ṣun? Mushroom. Olú mushroom. Tí bá mi ṣe mọ̀, mi ò ní kẹ́ sọ. Gba nǹkan ẹ tún ṣe mo fakọyọ. Ẹ jẹ́ o. 241. Kí ni 240? Ogójìlénígba. Òjìlénígba. Òjìlénígbalélọ́kan. Lẹ́kan. Àrokò jẹ́ ọ̀nà tí a fi ń ránṣẹ́ sí ènìyàn mìíràn tí ìtumọ̀ rẹ̀ jẹ́ àṣírí láàárín ẹni tí ó pa àti ẹni tí a fi ránṣẹ́ sí. Tí wọ́n bá fi. Bá mi yọ òkè yẹn. Ètò ti tó. Owó sì kí síbẹ̀. Òkì kankan. Tí wọ́n bá fi èso igi ránṣẹ́, kí ló túmọ̀ sí? Èso igi tó ń fi ránṣẹ́ síyàn. Èso igi. Igi tẹ́ pé èso ló wà lára. Tó ń fi ránṣẹ́ síyàn. Ọmọ. Rárá. Nǹkan dáadáa. Mo ti yọ. Ṣé ẹ mọ̀? Ló yẹ kó jẹ́. Èso igi tó ń bá fi ránṣẹ́ síyàn. Èso yẹn, kí ló máa ṣẹlẹ̀ sí èso yẹn? Ó máa jábọ́. Èso nǹkan tó bá fúnyàn, kí ló máa ṣẹlẹ̀ sí èso yẹn? Tó bá já èso kúrò lára igi tó ń fúnyàn, kí ni èso yẹn máa jẹ́? Kí ló máa ṣẹlẹ̀ sí èso yẹn? Kò lè wù mọ́. Kí ló máa ṣe? Ó máa bàjẹ́. Àrùn ló ń jẹ́ bẹ́ẹ̀. Tí wọ́n bá fèso igi ránṣẹ́ síyàn, ìyẹn ni wípé àrùn ń ṣe èèyàn kan. Àrùn. Ọdún mélòó rẹ̀ tẹ́ ti ń ṣe iṣẹ́ alága ìdúró, alága ìjókòó? Ẹ má bẹ̀rẹ̀. Ṣebí à ń sọ̀rọ̀ ni. Mo máa wò ètò yìí dáadáa. Ẹ ti fẹ́ mú mi. Mi ò mú yín. Ẹ bá sọ bẹ́ẹ̀. Ọdún 9. 9? Ògbóǹtarìgì ni yín. Ẹ bá sọ bẹ́ẹ̀. Kò ń ṣe tí mo bá sọ bẹ́ẹ̀. Ṣé láwọn ọmọ tẹ́ ń kọ́ níṣẹ́ yìí? Mo ní. Mélòó? Àwọn kan ti ṣe tán. Mélòó lẹ̀ ń kọ́ lọ́wọ́ báyìí? Mo ní 5 lọ́wọ́. 5 tó ń bá yín? Wọ́n máa jó. Ṣùgbọ́n ẹ máa ń fàkókò àwọn èèyàn ṣòfò.
èmi ò ń fi àkókò àwọn èèyàn ṣe. Ṣé mọ̀ pé àwọn alága ìdúró alága ìjókòó máa ń ṣe bẹ́ẹ̀? Nígbà yẹn ni. Wọ́n ní kọ́kọ́ ìyàwó dọ̀bálẹ̀ kán máa fowó gbé dìde wọ́n bẹ̀ sí kíní kan ni mo fẹ́ ẹ fún mi ní kí ló dé. Ọ̀pọ̀ engagement ti sún. Dúdúdúdúdúdú ọpọ́n ti sún. Ọpọ́n ti sún ẹ ṣe. Lófòfò kí lẹ̀ ń ṣe? Engagement bá mi yọ. Kí ló dé mo dẹ̀ gọ́ra mi fún yín. Ṣé o ti yẹ engagement dànù? O ṣe gan-an o ṣe. Ọpọ́n engagement ti sún. Ibo ló wá sún lọ báyìí? Ẹ̀yin náà lẹ sọ wípé. Kí ni engagement ní Yorùbá? Mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí. Ìdáná. Mọ̀ pé ìdáná ni? Mo mọ̀. Kí ló dé tẹ wá sọ pé engagement? Torí in-law ni àná. Ọjọ́ téèyàn ń dá àná to create an in-law. Ìdáná, the act of creating in-law. Àbí? Ìdáná. Ó yá. Kí ló ṣe ojú yín? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé ní. Kí ni 560? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé. Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé mẹ́wàá. Ọ̀tàlélẹ́ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta lé mẹ́wàá. Kì í ṣe ọ̀tá o. Ó yá, kí ló sọ? Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ Yorùbá yìí? Àbújá. Àbújá. Mo fẹ́ rántí orin Tọ́pẹ́ Àlàbí. Ẹran mi létí ẹ máa ń kọrin dáadáa lórí ètò yìí. Mi ò kàn tiẹ̀ wá lóhùn orin báyìí. Ẹ lóhùn. Ṣe bẹ́ẹ̀ yìí ẹ̀yin alága ìdúró alága ìjókòó wọ́n mú kí ẹni sì wọ́n á ti gbé. Ó yá. Àbújá. Ó lówe kan náà tó. Ẹ sọ ní kí n sọ òwe yẹn. ẹ tì mí síwájú dé sí mi. Kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. Òun náà ni. Ọ̀pọ̀. Àkíkà. Kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. Àbújá bù já shortcut. Ọ̀nà rèé kò sí èyí tó máa bù kúrò ńbẹ̀ láti já síbẹ̀ kò sí Àbújá lọ́rùn ọ̀pẹ. Ẹ jẹ́ n wò àwọn ìbéèrè tó rọ̀ kí ni 405 kí ni 405? Àrùnlénírínwó ìbéèrè karùnlénírínwó kí ni? Kí ni ọ̀rọ̀ Yorùbá fún? Báyìí. Mo rò pọ̀rọ̀ Yorùbá okay. Fún ayọ̀ okay yẹn ẹ sọ bẹ́ẹ̀lì yẹn mo gbọ́ mo fi yẹn mo ṣe gbígbọ́ ṣaláìgbọ́ ṣe ẹ mọ̀ pé ẹ sọ. Bá mi yọ. Mi ò gbọ́ ẹni kí lọ́ọ́ lórí Yorùbá fún báyìí. Ìbílẹ̀ lèmi fẹ́ pè. Bá mi yọ dáadé. Òfófó mi tí sọ. Sọ ó yá kí ni báyìí. Mi ti ẹ̀ ọgbọ́n ọmọ yẹn gbọ́n ìbílẹ̀ ni mo fẹ́ sọ. Ìbílẹ̀ obi o. Ó ní mo ṣe wọ́n sọ pé kí ni ọ̀rọ̀ Yorùbá mi. Wọ́n sọ mo rò pé mo gbọ́ ni. Kí ló tẹ́ ń kanra mọ́ mi? Bail. Mi ti ẹ̀ sọ bail mi tètè gẹ̀ẹ́tì. Bá mi yọ gẹ̀ẹ́tì yẹn mo dárí yẹn jì yín bá mi yọ bail yẹn ṣé bail yẹn là á fi dí yẹn ẹ pẹ̀lẹ́. Kí ni? Olórin kan tó máa ń kọ. Bó bọ́ sẹ́ràn o, á bà gbogbo rẹ̀ jẹ́.
kíní tó wà nínú ẹ̀dìyẹ yẹn. Má ṣe jẹ. Kíní tó wà nínú ṣé ìṣòro? Òróǹro kínkínní bó ti mọ nínú ẹran. Òróǹro kínkínní bó ti mọ nínú ẹran. Bó bá sẹ́ràn o, á bà gbogbo rẹ̀ jẹ́. Òróǹro nídá mẹ́wàá o, má ṣe jẹ. Ẹ ṣé. Ṣé pé a kò fún yín ni? Ẹ ràn mí lọ́wọ́. Òróǹro ni ó yá. Ìbéèrè kelo? 572 ó yẹ kó rọ̀ fún yín. Kí ni Yorùbá ń pè ní? Kí ni 572? Ogójì lé. Kí ni ogójì? Kí ni 580? Àádọ́ta lé ní. Ọ̀rìnlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Ẹ pẹ̀lẹ́. Ọ̀rìnlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín mélòó? Lé ní méjì. Ọ̀rìnlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín mẹ́jọ. Dín mẹ́jọ. Ọ̀rìnlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín mẹ́jọ. Kí ni Yorùbá ń pè ní? Ẹjọ́ ẹ ràn mí lọ́wọ́ bá mi pè. Agada. Kí ló pè? Agada réréré. Agada. Kí ló ń dà yín ságbá? Ọlọ́run má jẹ́ ó ń dà yín ságada. Ká tún ṣàbí mọ nǹkan tó jẹ́. Má dà mí ságada. Ní pé okay. Yàmi okay. Èló ló wá kù? Ẹ lè máa lọ báyìí o. Ẹ dẹ̀ sì ní ìbéèrè mélòó mo ní báyìí? Ẹ ní ìbéèrè márùn-ún. Márùn-ún yẹn sì lè gbé yín dé tẹ́ bá gba gbogbo ẹ̀ ní o. Màá gbìyànjú. Ó dáa. Àbí ẹ fẹ́ máa lọ pẹ̀lú ẹgbẹ̀rún mẹ́wàá? Màá gbìyànjú. Ẹ fẹ́ tẹ̀síwájú? Ó dáa. Kí ni agada? Ìjákulẹ̀. Ìjákulẹ̀. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run. Pẹ̀lẹ́ Fọlábòmí. Ẹ pẹ̀lẹ́. Bá mi yọ. Kí wá ní ìtumọ̀? Ṣé rí ọ̀bẹ yẹn ó dàbí olójú méjì. Kì í ṣe dà o. Ọ̀bẹ olójú méjì ni wọ́n máa fi ń jagun. Àwọn ológun máa ń fi sí inú apó. Ọ̀bẹ olójú méjì ni àgàdà. Dàgà. Ó yá yín. Ó yá. Lẹ́jẹ̀ wo? 574. Ẹ sọ lẹ́ẹ̀kan. Ọ̀rìnlé ní ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta dín ní mẹ́fà. Àwọn wo ni Yorùbá ń pè ní àjàfẹ́? Àjàfẹ́ rere mi. Àjàfẹ́. Àjàfẹ́. Àjà. Àjẹ afẹ́. Àwọn tó máa ń jayé. Mo mọ̀ mọ̀ fún yín ni. Ṣé pé mo tì yín tẹ́ fi sọ. Ẹni tó máa ń ṣe fàájì, tó máa ń jayé, àjàfẹ́. Ọmọ jayé. Ẹgbẹ̀rún mẹ́wàá. Ó yá. 611. Kí ni 600? Mo nǹkan yẹn láti. Kí ni 500? Ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. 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 600 máa jẹ́ ẹgbẹ̀ta igba lọ́nà mẹ́ta. Mi sọ mo ní ho. Igba lọ́nà mẹ́ta ni 600. Ẹgbẹ̀ta lé ní. Ẹgbẹ̀ta lé ní mọ́kànlá. Ẹgbẹ̀ta lé ní mọ́kànlá. Ṣàlàyé ọ̀rọ̀ Yorùbá yìí. Èrèfé. Bí eré. Bí eré gbogbo ìlú ti péjọ.
Èrèfé bí eré. Orin ìwọlẹ̀ kan sìn. Bí eré bí eré. Mo pẹ́fẹ́ kọrin tó máa lọ pẹ̀lú. Kí ló dé? Mo gbádùn òun yìí. Ẹ pẹ̀lẹ́, kò sí àbùjá lọ́rùn ọ̀pẹ. Ẹ máa sọ eléyìí. Mi ò Fọlábòmí. Ó yá, mo ń gbọ́. Èrèfé. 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 Dòdòmí. Èrèfé. Kí ni? Ẹ mọ̀, bá mi yọ. Mi sọ pé mi ò mọ̀, mo fẹ́ ronú. Èyí tẹ́ ro yìí tó, bá mi yọ. Lérèfé, ẹ jẹ́ kan yọ. In short. Gbogbo ẹ̀yin alága ẹ tún sọ in short. Bá mi yọ no yẹn. Ó ti tán. Ẹ jẹ́ ká kú parí ẹ jẹ́ àpòjú èdè kò sí nǹkan tẹ́ tí fẹ́ jẹ mọ́. Tẹ́ bá gba ìsìlẹ̀ ní 5,000 tẹ́ bá ṣe mọ́. Pa òwe 4 tí ó ní adìyẹ nínú. Ṣe mọ́. Mo lè gbìyànjú. Ó yá. Adìyẹ funfun mọ́ra rẹ̀ lágbà. Ó dé ní. Adìyẹ tó bá mi bímọ yọyọ là ń pè lábíyamọ. Adìyẹ tó bá bímọ yọyọ là ń pè lábíyamọ. Ìyá Fọlábòmí. Adìyẹ tó bá bímọ yọyọ là ń pè lábíyamọ. Mo ti sọ èèyàn kan adìyẹ funfun mọ́ra rẹ̀ lágbà. Bẹ́ẹ̀ ni. Ẹ̀yin náà ràn mí lọ́wọ́ ẹ wò. Ó yá. Ó yá, ẹ sọ méjì. Adìyẹ funfun mọ́ra rẹ̀ lágbà. Ìkíní, ìkejì. Ó dà, ẹ ṣé o. Ẹ ṣé gan ni o. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó tún jẹ́ ká ṣètò lénìí o. Ìgbà àkọ́kọ́ tá a máa gbọ́mọ tuntun torí kò jẹ́ ká sinmi. Ó yá. Fọlábòmí. Báwo ni? Tó bá máa fi ẹ̀yin gọ́dẹ̀ yìí Yorùbá ní kẹ́ máa sọ sí kẹ́ fún kó máa de. Ẹ̀yin náà ẹ máa de. Eléyìí kẹ́ máa fi mú mi tẹ́ bá ti fẹ́ lọ ṣe iṣẹ́ alága. Eléyìí náà ẹ máa fi mú mi gbígbóná tẹ́ bá ti fẹ́ lọ ṣe iṣẹ́ alága. Ìwé ti wà nù yẹn fún yín náà. Ó dáa. Ẹ ti gbọ́ adìyẹ ìrànà. Adìyẹ ìrànà. Kì í ṣe ohun àjẹgbé. Ẹ ti gbọ́ rí. Ó yẹ kẹ́ máa kọ òwe tẹ́ bá fẹ́ máa ṣe iṣẹ́. Ó dáa o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè tó tún jẹ́ ká ṣe ètò lẹ́ni o. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run, lẹ́yìn Ọlọ́run, Ọlọ́run tún ni. Tí ẹ bá fẹ́ gbọ́wọ́ wa lórí ètò yìí àbí ẹ fẹ́ kópa lórí ètò, ẹ jọ̀ọ́ ẹ fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sí òǹkà tó hàn lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín àbí ẹ̀rọ kẹ́rọ̀ tẹ́ fi wò wá ní sáà yìí. Kó tó dìgbà míì, ire o. Pum. Èdè yìí kò gbọ́dọ̀ parun. Ọ̀rọ̀ yìí kò gbọ́dọ̀ lọ. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Kamari, Masoyinbo ń bí. Kamari, Masoyinbo. Masoyinbo, má ṣe sọyìnbó. Ká lè jọ máa lo èdè mi ni ó sọ. Masoyinbo.